káàbọ̀ sórí ìkànnì tó má dé ìgbà ọkọ tẹ́ wò wá ní abẹ́kẹ́ subscribe kẹ́lẹ́ máa jẹ ìgbádùn gbogbo ṣe náà lágbo òṣèré àti ìròyìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. Onílé mo kágbó àgbà lánìí mi mo rí bàfọ́ Ọlọ́run ọba mi àkàndọ́ra kòǹkò ló kọ mi ọ̀jà ó àrò awúkòǹkò asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mo kí nínú ilé mo kí lẹ́ẹ̀dẹ̀ yìí ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi ìbànújẹ́ ò ní kàn yín wàhálà àti ìdààmú ò ní dé bá gbogbo wa nínú àlàáfíà ọrọ̀ tó pọ̀ owó tabua bí wọ́n bá ń pín mẹ́jọ níní ìbànújẹ́ ò ní kàn wá ń bì kankan àgà ní gàgà lálá nìkan ní lọ sókè tí wálẹ̀ padà ọlọ́run yóò wà pẹ̀lú wa ọlọ́run ó kẹ́ a bó ṣe kẹ́ mọ́rẹ́ ní kí ọmọ káàbà nǹkan dẹ́wà lórọ̀ lẹ́nu bíi tejò àjàó àrò irun mọ́lẹ̀ padà bọ̀ràn míyàn ìjó ló yẹ ká máa jó orin ló yẹ ká máa kọ àbí kí làbá máa mú ṣe lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó láòrò ìṣẹ̀lẹ̀ yàwọ́ta àwọn akẹ́kọ̀ọ́ mọ́kàndínlógójì pẹ̀lú àwọn olùkọ́ 7 ṣùgbọ́n tó jẹ́ wípé 6 làwọn olùkọ́ kù àwọn ẹni bí oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti pa olùkọ́ kan gbogbo àná là ń béèrè lọ́wọ́ ìjọba lọ́wọ́ security agents pé bùnà báṣẹ́ dé károdò kásùn kí ni káralé ọmọ wí kí ni káralé ọmọ sọ àbí kí láralé ó mu ńgbà bá rodò tí ó jìn tá a pẹ́ bí alẹ́ kan àárọ̀ kan tó ká fẹsẹ̀ rìn láti wòdé lálùpọ̀n séèyàn ò ní béèrè aránmọlájò ní wọ̀nà kankan lónìí ńlá gbọ́ròyìn tó fini lọ́kàn balẹ̀ díẹ̀ kò fini lọ́kàn balẹ̀ tán yánnyán ó fini lọ́kàn balẹ̀ díẹ̀ ó fini lọ́kàn balẹ̀ dáadáa ṣùgbọ́n ibi tí ròyìn ọ̀hún ìbá ti dáa tí ìbá ti dùn ó ní wípé kárí àwọn ọmọ wa kí wọ́n mọ sọ́ngọ̀ wọn jáde wọ́n mọ pampa wọn jáde kí wọ́n mọ gbé wọn jáde kí wọ́n mọ gbé wọn nù ambulance kí wọ́n máa gbé wọn lọ sílé ìwòsàn pé kí wọ́n kọ́kọ́ lọ rèé màsáàjì ara wọn wọ́n kọ́ fún wọn níwẹ̀ tó dáa kí wọ́n bó ara wọn pẹ̀lú ọṣẹ àti kànkàn kí wọ́n jẹ́ kán sinmi kátiẹ̀ tó mọ dámọ̀ràn pé wọ́n rè báwọn ẹbí wọn lé lóòótọ́ lára ní ti míìsì wọn lóòótọ́ lára tiwọn náà ti fà sílé lóòótọ́ lọ́kàn ara ilé ò balẹ̀ ṣùgbọ́n bọ́kàn ara ilé ò bá balẹ̀ a lè fi wé tẹ́ntì ń bẹ lójú ogun kò sí bá ara ilé ó ṣe bínú tó ara ilé ọwọ́ yẹ̀wù yóò sùn bó tútù bá dé ara ilé ó yí sọ bora aṣọ òwò làwọn ọmọ kéékèèké ìfẹ́ yí bora nù gbó aṣọ òwò làwọn olùkọ́ wọn fẹ́ yí bora ṣùgbọ́n ntọ́jú aládùn ara mi tí ọjà aládùn ara ti ń náà ò ní pé iléeṣẹ́ ológun ti ṣe wọn mọ́ wọ́n ti ká wọn mọ́ díẹ̀ kan báyìí ló kù tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ ìjáde mọ́mẹ́ǹtì àwọn ajínigbé ti mọ̀ wípé ìkúrú tilẹ̀ tẹ̀yìn ní fàǹfà ẹ̀kọ́ òṣojú mímu mọ́ níbi tí nǹkan bá lọ yìí àwọn lè mọ́ jàjàyè wọn ò tiẹ̀ lè jàjàyè ẹni wọ́n wá ń sáré hasting ransom wọn gbogbo nǹkan tí wọ́n fi sí tẹ́lẹ̀ wọ́n gé gbogbo ẹ̀ kúò
wọ́n wá dá padà sórí owó nìkan pé kí wọ́n sanwó fáwọn káwọn yọ̀ǹda àwọn tí wọ́n ti kó. ṣé gbàgbé a ti káyà sókè lásìkò tó yẹ ká káyà sókè. ibi tá a wá rìsọ́ọ̀fù ẹ̀ sí òní wípé àwọn èèyàn yìí wọn ò ní nǹkan kan tí wọ́n fi àwọn tó kù ṣe. kéròkérò ọmọ gbé wọn wọ̀. wọn ò ní nǹkan kan tí wọ́n fi wọn ṣe ju pé kí wọ́n fi wọn kó gáìdì lọ kí wọ́n fi wọn gáìdì ara wọn kí nǹkan má bàa ṣe wọn. bóyá àwọn tí ó sá lọ ti ráàyè sá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó gé sí wọn mọ́ kí wọ́n tó gé wọn dé. bọ́lú àmì o ẹni tí ó bá ti rọ́nà bá lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ the best thing náà ni pé kí wọ́n jọ̀wọ́ ara wọn fúnjọba. ká máa béèrè fún amnesty fáwọn náà kí wọ́n tiẹ̀ já kọ́kọ́ gba àwọn ọmọ wa jáde bíjọba bá gọ̀ ká fún wọn ní amnesty. wọ́n bá jẹ́ pé gbogbo ìlú ló dèdèrìn tí gbogbo ìlú ọmọ ń tọkàn mọ́ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn ibi ò ní bà yín ìbànújẹ́ ò ní kàn yín. ẹ á rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o mi ò ní wáyé tì nígbà kọ̀ọ̀kan ẹ máa lékún sí ni ẹ lékún lówó ẹ lékún lọ́lá ẹ lékún láìkú tí ṣe báàlì ọ̀rọ̀ ẹ ní ṣàìsàn. kéwékéwé ayé ò ní káwọn ọmọ yín ṣàgbàṣàgbà ò ní ṣàwọ̀ àgbà. láyé àtijọ́ ọmọ kéékèèké wọn jí gbé tìṣẹ̀yìn ló jẹ́ kàyéfì fún wa tó yẹ jẹ́ pé panumọ́ o àtiwé àtàgbà ni wọ́n ń jí gbé lásìkò yìí láti wá ṣe kí láàbọ̀ ló ń fà. pápápá ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́ ó ní pé iléeṣẹ́ ológun ti gé wọn dé no escape route kò sí ọ̀nà àbáyọ tí wọ́n lè gbà kọjá ọgbọ́n ò sì digi bí ọ̀bá sókun. oríire abduction troops close in on kidnappers hideout wọ́n ti súnmọ́ bíi tí wọ́n wà gangan kò sọ́nà àbáyọ láti jáde. ìrètí wà pààrà àwọn ọmọ wa gbà padà ìrètí wà wípé àwọn tó mú wọn ò ní jọ̀wọ́ wọn bẹ́ẹ̀ láyọ̀ àtàlàáfíà I mean àwọn gangan ò ní ṣe láì gbé nǹkan kaná pẹ̀lú iléeṣẹ́ ológun. so nbi tọ́rọ̀ dé dúró nù òye yé mi báwọn professionals níbẹ̀ nu iléeṣẹ́ ológun lẹ̀ yìí gbogbo àwọn security agents tí ń lọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn professional àwọn expert náà gbọ́dọ̀ rán lọ. àwọn eléyìí wọn mọ̀gbọ́n tá a gbé gbà níbi tá a gbé kà bọ́rọ̀ bá kòkè tọkọ ilẹ̀ tó tún níbi tá a tún gbé sí agbede méjì ńkọ́ orí pẹpẹ ńkọ́ orí àjà ńkọ́. oríire abduction troops closing on kidnappers hideout. Okay, 168 high-profile terrorist commanders neutralized. Abdulsalami urges Nigeria to unite against terror, support security agencies to defeat evil. Now, fresh details have emerged on intensive efforts by the authorities to rescue the 39 abducted school children and 7 teachers from Auro Isele, Yawota and Alausa communities. Boya Alausa disini. Alausa in Orire local government area of Oyo State. News reliably gathered that troops and other security operatives have closed in on the surroundings of the hideouts of the kidnappers in the National Park Forest in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers. bọ́ọ̀bá lọ lágbára ìwọ kọ́ ló ní gbogbo ọgbọ́n lọ́dọ̀ àwọn ọmọ yìí ti pẹ́ jù lọ́dọ̀ wọn orí kunkun máa ń kó bá nìní irú àwọn ajínigbé yìí kí ló burú ń bẹ pé àwọn ọmọ kéékèèké yìí o ẹ̀já tari wọ́n lé ṣùgbọ́n ẹni èṣù ń ṣe ò ní tètè mọ̀
bó ti láya mẹ́rìndínlógún tẹ́lẹ̀ yóò sì tún fẹ́ gba tó ń yàwó kan torí pé sùn ṣe kì í tètè yí oníbúrẹ́dì àfìgbà tó bá di mẹ́ta ò níní kò yé wọn bọ̀rọ̀. So in the vigorous move to secure the victims and avert possible escape of the kidnappers, the school children and their teachers were on June 15 kidnapped when the kidnappers invaded Baptist Nursery and Primary School in Yawota, as well as 2 other schools in Isele. As the operative intensified the rescue efforts in the weekend, a former head of state, General Abdusalami Abubakar, called on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. Because majority wa ńlá sagbóde gbà fáwọn ajínigbe o, majority wa ní lọ bá wọn ro oúnjẹ. Mo bá fídíò kan pàdé àwọn èèyàn wa náà ni wọ́n lọ ro oúnjẹ fáwọn ajínigbe. Can you imagine that? So now call on Nigeria to fully rally around the security agencies in the battle against terrorism and other violent crimes across the country. The sources said troops and other security personnel involved in the rescue operation have effectively surrounded the hideout of the kidnappers within the National Park Forest area, where they have held pupils and teachers hostage for weeks. Ìròyìn ayọ̀ nu. Láyọ̀ làwọn ọmọ yẹn máa dé. It was further learned that the terrorists have been effectively contained within the forest, with security operatives blocking possible escape routes and restricting their movement with the hostages. That is, wọn ò ní láǹfààní láti kó àwọn ọmọ yẹn kúrò níbi tí wọ́n wà lọ síbòmíì, kò sáàyè, kò sórí ọ̀fẹ́. Ìbéèrè tí mo ti ń béèrè láti ẹjọ́ iná nù tí n ò rí dáhùn, mo èsì wá ń rí dáhùn sí. Torí lára ìbéèrè mi ni pé àwọn mélòó wọn lọ, I mean ṣé wọ́n ń lọ wọ́n ń padà ni àbí wọ́n dúró síbẹ̀? Àbájáde ilé ìtiwájú ó yé wa wípé wọn ò kú òǹbẹ̀, wọ́n dúró síbẹ̀, wọ́n dó tì wọ́n lọ́rùn. Kò ní sọ́nà àti jáde, kò sọ́nà àti jẹ, kò sọ́nà àti mú, ní tí wọ́n bá ní náà ni wọ́n máa jẹ lọ́wọ́. From every corner náà ni àwọn security agents ni wọ́n ti máa súnmọ́ wọn díẹ̀díẹ̀ pẹ̀lú ọ̀dà. Àti àwa táwọn jẹ́ jagunjagun, àwa táwọn jẹ́ sọ́jà, àti ṣerú ẹ̀rí àti mọ́ bá yé ṣe, bá àti ẹ̀jẹ̀ jagunjagun àti wo fíìmù orí wa ti fẹ́ dandan. American film lóríṣiríṣi. Àwa gan lè ṣèwò pẹ̀lú experience fíìmù táti wò. The increasing surge by the security operatives to the hideout is said to have triggered severe pressure on the terrorists. Their resort to arm-twisting tactics, including the recent callous killing of one of the abducted teachers. According to the sources, the resort to the brutal kpaying is meant to blackmail the authorities and suspend the aggressive and collaborative operation by security agencies to secure the release of the victims. It will be recalled that the criminals initially listed 4 major demands, including the release of the 10 terrorist commanders, before the victims could regain their freedoms. The names of such commanders sought for their unconditional release include Mahmood Usman. Asáàmọ̀ wípé dandan ni kí wọ́n lórúkọ àwọn tí wọ́n ní kán rìlíìsì. Wọ́n fẹ́ kán rìlíìsì wọn lágodi, kí wọ́n rìlíìsì wọn ní kí lórúkọ ọgbà ẹ̀wọ̀n tó wà lọ́yọ̀ọ́ yìí. Màá rántí orúkọ ẹ̀ jàre, ó pa mi lórí ni. Abolongo, kí wọ́n rìlíìsì wọn lábolongo. Lóòótọ́ gẹ́gẹ́ bí abiyamọ, àwa náà wà nínú àwọn tó sọ pé kí lọ́nà wọn láti rìlíìsì
àwọn tí wọ́n wà lákòlò àwọn tó wà lẹ́gbàá ẹ̀wọ̀n ni wọ́n release wọn torí àwọn ọmọ wa yìí. Yes, we can say that because ọjọ́ orí àwọn ọmọ yìí kéré ju nǹkan tí wọ́n experience lọ. We can say that torí pa lè fa àwọn ọmọ yìí ṣírò ọmọ tiwa náà. Àfẹ́kọ̀ ọmọ tiwa náà wà nírú position bẹ́ẹ̀ ńlọ́jẹ́ ká pèpè bẹ́ẹ̀ fún ìjọba pé kíjọba ó release wọn. Ìjọba dẹ̀ ní òun ò ní tẹ̀síbi táwọn terrorists tẹ̀ sí bí ìjọba gidi ṣe é ṣe nù. Ṣùgbọ́n bí ìjọba gidi ó bá ṣe bẹ́ẹ̀ ìgbésẹ̀ ni yóò fi àwa lọ́kàn balẹ̀. Ìṣe pé kankan dédé máa fi alọ́kàn balẹ̀ láì nídìí kan káwa náà dẹ̀ máa tẹ̀ síbẹ̀ káwa náà dẹ̀ máa jẹ́ síbẹ̀ ká dẹ̀ máa gbà síbẹ̀ ká dẹ̀ lọ fọkàn balẹ̀ ká dẹ̀ máa sùn ká dẹ̀ máa hanrun. Kò possible bẹ́ẹ̀. Ọkàn wa gbọ́dọ̀ wà lára àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí abiyamọ ntọ́ṣẹlẹ̀ nìyẹn. So include Mahmood Usman, also known as Abubara or Abbas Mukhtar, and his deputy Abubakar Abba, alias Isa Adam or Mahmood al-Nigeri. Ìkọ̀ọ̀kan nu wọ́n jẹ́ bí orúkọ mẹ́ta, orúkọ méjì lọ́nà mẹ́ta. Èwo lẹ́ pè wọ́n bẹ̀, èwo lẹ́ sọ pé wọ́n bí wọn pẹ̀lú ẹ̀ gangan bẹ̀. Al-Nigeri both identified as senior members of Jamaatu Azaru Muslimina Fibiladis Sudan Ansaru, a breakaway faction of Boko Haram. The suspects are currently in the custody of the Department of State Service (DSS) following their arrest by operatives of the agency in 2025. But as the security forces tighten the nose on the terrorists, they are said to have backed down on some of their earlier demands and are now largely seeking a ransom payment. Ó ti bọ̀ ọ̀rọ̀ ti dàtẹ̀yìn kọ́ máa gé tí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Ìgbà yìí láàárọ̀ tarúgbó ń sunkún ẹyin. Ìgbà yìí láàárọ̀ ntọ́ yẹ kẹ́ ẹ ṣe níyì ńlẹ̀ wá ń ṣe é tẹ́ báyìí. Ẹ ti gbowó kékeré ńgbà náà, ẹ ti lọ mọ pin, ẹ ti pin láàrin ara yín, ẹ ti máa fi jẹ mùlátẹ́fẹ́ fi jẹ, ẹ ti yọ̀ǹda àwọn ọmọ wa, àwọn ò ti gba àwọn ọmọ wa sílé, àwọn ò ní lọ́kàn sọ́dọ̀ tí ń mọ́, á ti gbàgbé, á ti close chapter bá a ti fẹ́ tọ́jú àwọn ọmọ tí ẹ release ní ìbáwà lọ́kàn wa. Ṣùgbọ́n nìsín ẹ ti jẹgun kẹ́yìn ẹran o. Bẹ́ẹ̀ ni ẹ ti gbẹ́bọ yín kọjá oríta o, ẹ ti gbé pèsè kọjá ṣọ́ọ̀ṣì, ẹ ti gbé sàrá yín kọjá mọ́sálásí. Ẹ̀ǹdí fíìmù yẹn ni mò ń dúró dè. À ń follow story scene by scene, action by action. Àti ìwà mọ bóòsì àti ìmọ̀ actor. So a fẹ́ kó end by tragedy on our own part. Tó bá end on tragedy to their own part, we don't mind. A fẹ́ kó parí pẹ̀lú ẹ̀rín pẹ̀lú ayọ̀, ká fi tijó tayọ̀ tí ṣèdè tí ṣẹ̀kẹ̀rẹ̀ fi bá wọn ròde ìbànújẹ́, ká fi pàdé àwọn ọmọ wa láyọ̀ àtàláfíà ntí yóò múnú tí wá dùnnú. So báwọn bá lè gbẹ́sẹ̀ ilé yìí lọ yóò dùn mọ́ wa nú, bí wọ́n bá lè rí wọn kó yóò dùn mọ́ wa nú. Ṣùgbọ́n bí ìjọba bá rí wọn kó tí wọn ò fẹ́ yín wọn tàgbá yóò tún bà wá nú jẹ́. The news gathered that resources within the affected communities have been able to identify the leader of the kidnap gang. Gẹ́gẹ́ bí ìròyìn tí mò ń gbọ́ o, bó bá jòdòdó pé ẹni tó jó lórí wọn ọmọ kọ̀mú ọmọ ìjọba àbílẹ̀ oríire ni o. Bó bá jẹ́ bẹ́ẹ̀, the news gathered that sources within the affected communities have been able to identify the leader of the kidnap gang as someone who was born in the community in Orire local government area, who had lived peacefully among residents before becoming indoctrinated by the Ansaru terrorist group. My news was correct. Alaye. Ìròyìn tí mo gbọ́ nù pé ẹni tó lead wọn tó jó lórí wọn ọmọ ìjọba àbílẹ̀ oríire náà ni. Ẹ mọ̀ bá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí òṣó lè ti lé títà ilé àǹfààní àti jani ó lè lé ní sílẹ̀kùn fún títà ẹni tí wọ́n bí sí oríire local government. Òun náà lọ darapọ̀ máwọn ikọ̀ afẹ̀míṣòfò
òun ló wá kẹtàjà wọn níjọba àbílẹ̀ Oríire. Can you just imagine that? Okay. Incidentally, the affected communities area are at the verge of Nigeria's border corridor leading towards the Niger Republic and the Kanji axis, with established challenging terrain and lack of communication networks. More details also showed that intelligence reports previously uncovered plans by terrorists to attack schools in the area, necessitating some proactive moves, including the shutting of some schools by the authorities temporarily. Wọ́n tilẹ̀kùn àwọn iléèwé kan. Ẹ̀kú gbálé. God bless you sir, God bless you ma. Lórí Facebook mi ní wáyìntì, lórí YouTube mi ní wáyìntì, lágbára Ọlọ́run. So wọ́n tilẹ̀kùn àwọn iléèwé nítorí ìjínigbé. Prevention is always better than cure. Kò dìgbà tán bá tún ẹ̀sẹ̀ kó wọn ká tó mọ̀ pé a dẹ̀ fúra o, ara dẹ̀ fún wa o, wọ́n dẹ̀ sọ fún wa o, ẹnìkan dẹ̀ wí bẹ́ẹ̀ o. Ńgbà tán bá ti káwọn ọmọ ọlọ́mọ lọ tó dọ́nà tó wá dọ̀nà méjì táàrí ìhà kan fòrí wọ́ mọ́. So the sources equally said the sustained military offensives against terror groups across the country have forced many insurgents to abandon their traditional strongholds and launch attacks on vulnerable civilian targets, including remote communities such as those in Oríire local government area. For months now, security agencies have been reported to have recorded significant successes against members of Ansaru, Boko Haram, and the Islamic State West African Province ISWAP, headed by intelligence provided by DSS. Ẹ bá iṣẹ́ yín láti pé àyìn kí ló dé tí security agents ó ṣiṣẹ́ wọn láti pé tí wọ́n iṣẹ́ wọn láti yanjú tá a wá nílé gbóṣùbà kárí láì fún wọn torí kù iṣẹ́ ní mórí iṣẹ́ yá ṣùgbọ́n lè yóò tí ìyọrí kù iṣẹ́ tí dúpẹ́ lọ́wọ́ aláṣekù àṣetán ló lóríyìn oríyìn yín ọ̀pọ̀ kódà bíjọba ò bá fún yín ní ráǹkì á bá jọba jà ẹ bá ti gba àwọn ọmọ yẹn complete tẹ́ ẹ sì gba àwọn tíṣà wọn complete àrà tó bá wù yín kẹ́ ẹ fi àwọn tó jí wọn gbé dá tó bá wù yín ẹ lè fi wọ́n lẹ̀ pé kán máa sá lọ pé ẹ kàn fa àwọn ọmọ yẹn lẹ̀ o ẹ máa sá lọ o àti ní ta fẹ́ gbà o tó bá wù yín ẹ lè arrest wọn bó bá wù yín ẹ lè kán wọn lápá bó wù yín ẹ lè kán wọn lẹ́sẹ̀ bó wù yín ẹ lè yọ̀ǹda wọn kán máa lọ ẹ ṣáàjà ara wọn ọmọ yẹn. Competent sources told the press that not less than 168 high-profile terrorist commanders have been neutralized during recent operations, with scores of others arrested. Besides, many insurgents have reportedly fled into neighboring countries in search of refuge. Bàbá lílé wọn tán Nàìjíríà yóò dà bẹ́ẹ̀ fífún wọn ní ransom ló jẹ́ kí wọ́n tún máa pọ̀ sí àwa ti lọ gba tiwa ń bẹ̀ yẹn o ẹ̀yin náà jẹ́ lọ wá bí gbàtọ̀dọ̀ tí náà ló jẹ́ kí wọ́n máa pọ̀. A senior security officer who pleaded to remain anonymous was confident that the war against terrorism will ultimately be won. Amiu. He said, and I quote, "The war against terrorism will be won. We will not relenting in the ongoing offensive until these criminals are either eliminated or forced out of the country." President Bola Ahmed Tinubu recently issued a strong warning to them. The signs of victory are already becoming evident. Ọ̀rọ̀ tí ọ́fíìsà yẹn sọ nìyẹn. In the meantime, former head of state General Abubakar Abdulsalami in a statement issued to mark his 84th birthday. Abdulsalami Abubakar náà ti pé 84. Time flies. Gbogbo wa náà la dàgbà o. Kó lọ jẹ́ gbogbo ẹni tó ti dàgbà ó dògbò. I congratulate Abdulsalami Abubakar on one side. Gbóró orí ọ̀fẹ́ àtàánú gbà. Inú bí wa sí lórí oríṣiríṣi ọ̀rọ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ Masudi Kásìmọ̀ wọ Ọláwálé Abíọ́lá but ohun gbogbo ó ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Now,
Abdulsalami described the recent death of retired General Abubakar Rabi and other victims of insecurity as a sobering reminder of the challenges confronting the country. General Abdulsalami, who reflected on his sojourn in the military, which included service during the Nigeria Civil War and peacekeeping missions abroad, acknowledged that many countries are grappling with economic and security challenges, but urged Nigerians to rally together to preserve peace and national unity. He commended the Nigeria Armed Forces and security agencies for their resilience in combating terrorism, emphasizing, however, that the battle must not be left to security personnel alone. Ìmí àtẹ̀yìn nípa pàtàkì láti kó bàbá fẹ́ rẹ́yìn ìjínigbé tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká má fi dá wọn sọ́jà nìkan, ká má fi dá wọn DSS nìkan, ká má fi dá wọn ọlọ́pàá nìkan. Play your role, let me play my roles. So ìgbà yẹn la tó máa ṣẹ́gun ẹ̀ tán pátápátá. General Abdulsalam, okay. He cautioned against politicization of security matters, a tendency he noted has worsened the security situation and brought us to where we are today. He said, and I quote, "Let us join forces with government and security agencies at all levels to defeat these evils once, who do not recognize ethnicity, religion, political party, communal life, and other forms of identity. Propaganda for political and other selfish gains is also giving oxygen to to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success of one terrorist group encourages another." Yes, náà ni mo sọ lẹ́ẹ̀kan. Àti rí tiwa gbà, ẹ̀yin náà lọ gbà tọ̀dọ̀ yín. Ńgbà tí gọ́ọ̀mẹ̀ntì bá fáwọn kan 500 million, 400 million, 200 million. Tàbí táwọn èèyàn kan tí wọ́n jí gbé, tán sáré kówó jáde, tán kó 150 million, 200 million kalẹ̀. Ǹgbé kíní lówó lórí o, ẹ jẹ́ káwa náà lọ sáìdì ibẹ̀. So, part of his statement read, okay, the success of one terrorist group encourages another, and unless we have a rethink, we will continue to promote this crisis. Part of his statement read, and I quote, "Hi, General Abdulsalami Alhaji Abubakar, GCFR, on this occasion of my 84th birthday, wish to appreciate all Nigerians for their love and support all through these years. On this special day, I have had to pause and reflect over the state of things in our dear country. As an officer of the Nigeria Army, the recent tragic death of General Rabi, along with so many others, marks a defining moment for us as a country. This is very significant to me. Having served in the armed forces of Nigeria, fought in Nigeria's civil war, and led Nigerian troops in peacekeeping operations in other countries, I acknowledge that many nations of the world are passing through a series of economic and security challenges, and Nigeria is no exception. What is needed now is to support efforts to maintain order in the country. It is clear that the success of attaining this objective must be inclusive. The armed forces and all other security agencies have been very strong in the fight against terrorism. But this is not their fight alone. Every citizen has a stake, and it is my plea that Nigerians unite to fight against terror. Over the years, politicization of security matters has worsened the situation, and this has brought us to where we are today. Let us join forces with government and security agencies at all levels to defeat these evil ones who do not recognize ethnicity, religion, political party, communal life, or other forms of identity. Propaganda for political and other selfish gain is also giving oxygen to terrorist groups. The use of fake news on social media to propagate false narratives has served to encourage terrorists and other criminal groups. The success
of one terrorist group encourages another, and unless we have a routine, we will continue to promote this crisis. I urge the armed forces and security agencies to continue their efforts, resolve, and firmness in this fight, and not to be discouraged. I urge government should in every manner continue to take decisive actions and resolve to bring tragedy to an end. Nigeria is the only country we have. I join the army to defend it with my life. I am a firm believer in a united and peaceful Nigeria. A firm believer in a united and peaceful Nigeria. United Nigeria, can never bring peace. So divided Nigeria will be peaceful to every one of us. Our general. At my age, it was and is still my dream that we hand over to our children a united and prosperous nation, so that your children will continue leading us, abi. Your children will continue frustrating us, abi. Your children will continue terrorizing us, abi. I appeal to all our citizens to remain calm and law-abiding. The task ahead requires our collective vigilance. I pray for comfort to the families of our fallen heroes. Once again, my family and I remain deeply grateful for your support. May Allah help us rebuild our dear country. God bless Nigeria. All right. May Allah bless us. May God bless us. May Olodumare bless us. Not to rebuild this country, but to divide this country once and for all, so that we will all have rest of mind. Hausa Fulani will have rest of mind. Yoruba will have rest of mind. South will have rest of mind. Southeast will have rest of mind. Everybody will be at rest. To the best of my own knowledge and understanding, we'll be following the situation of Nigeria as far back as when we were all born. Nigeria go better. Igo better la ń sọ igo better. Igo better ọdún kelu lógójì nígbà tí Saheed Òṣùpá kọrin yẹn nu o. Igo better ọdún kelu lọ́gọ́ta. Igo better sódọ́gọ́rùn-ún ọdún ni igo better ọdún wo ló máa jẹ́ náà Nàìjíríà. Igo better la ń sọ igo better ọdún kelu lọ́gọ́ta. Igo better tàti wo òmìnira wa. Igo better sódọ́gọ́rùn-ún ọdún ni igo better ọdún wo ló máa jẹ́ náà. So pé Nàìjíríà ó dáa, to the best of my understanding, kó da sápò ààrẹ. Ṣùgbọ́n ẹja pín Nàìjíríà, ẹja pín tá pín wọn sàfọ. Let us divide this country. Mo fọlọ́ ọ̀run búra ìgbà tí ìsinmi lè dé fún tẹrútọmọ nìyẹn o. Bọ́dà kálukú máa wà minimized láti monitor. Yes, àwọn east wọ́n lè monitor bọ́dà wọn. Àwa tá wà south west, bọ́dà wa máa lòdì wọn láti monitor. Mbó láti guide ẹ̀. Mbó Ondo state ti papọ̀ mọ́ Edo state, àgé. Mbó Lagos state ti papọ̀ mọ́ Republic of Benin, àgé. Mbó Ogun state ti papọ̀ mọ́ Republic of Benin, àgé. Mbó Ọ̀yọ́ state ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Niger, àgé. Mbó Èkìtì ti papọ̀ mọ́ ìpínlẹ̀ Kogi, àgé. Mbó Ondo ti papọ̀ mọ́ ìpínlẹ̀ gbogbo ẹ̀ báyìí tá a bá ti gé bẹ́ẹ̀ á ní ìsinmi. Àwọn tó kù náà wọ́n ní ìsinmi. Now ìjọba fi wá lọ́kàn balẹ̀ pé àwọn security agents wọ́n wà on top of the situation. Wọ́n ti gé àwọn ajinigbe yìí dé, wọ́n ti gé wọn mọ́. Gẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ tí wọ́n ń pè bẹ́ẹ̀, as in ká ní a fẹ́ lọ pẹran ní ìsìn. Ṣé ẹ ti dẹ̀gbẹ́ ọdún rí? Ẹ ti dẹ̀gbẹ́ rí? Tá bá fẹ́ lọ dẹ̀gbẹ́ ẹ̀rùn, àwa mọ̀ pé inú igbó yìí o àwọn ẹran máa ń pọ̀ ńbẹ̀ o. Àti dẹ wáyà àti mú àwọn kan, ṣùgbọ́n àwọn kan gbọ́n ju wáyà lọ. A dẹ tàkúté, àwọn kan gbọ́n ju tàkúté lọ. Tàbí a lé wọn débẹ̀ tàbí a kẹ́fi wọn débẹ̀ àti wá sọ̀rọ̀ àǹdí gbogbo igbó yẹn. Àwa move nígbésẹ̀ díẹ̀díẹ̀ à ń sún mọ́ra wa. Àwọn ẹran yẹn náà wọ́n ń gbáriwo wa lọ́tún, wọ́n ń gbọ́ lósì. Àwọn náà wá ń bọ́ sáàrin. Tí àwọn iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ti dé nìyẹn. Wọ́n ti gé wọn dé, wọ́n ti gé wọn sáàrin.
kò sọ́nà tí wọ́n fẹ́ gbà sá lọ gẹ́gẹ́ bí tí wọ́n fi fọkàn wa balẹ̀ àwọn ajínigbé yẹn ò lè escape. Ó túmọ̀ sí wípé a rí àwọn ọmọ wa gbà just a matter of time. Táìmù yẹn lèmi àtẹ̀yìn ọmọ tàbí ká sọ pé àwọn ọmọ bó ló ṣe jìnnà síbi tí wọ́n wà sí sótó mẹ́ẹ̀lì kan sójú mẹ́ẹ̀lì kan lọ ṣé wọ́n ń gbóhùn wọn kí ló fi wọ́n lọ́kàn balẹ̀ pé wọ́n ti gé wọn dé lóòótọ́ pé kò sí escape route fún wọn. Iléeṣẹ́ ológun ni ó wà sọ fún wa àgbàlagbà ọ̀sá àgbọ̀dọ̀ rékú kó tún dààmú rìn kò gbọ́dọ̀ wá di lọ́la kan àbí lọ́túnla kan àbí lọ́sẹ̀ tí ń bọ̀ kan kí wọ́n wá sọ pé sọ́ọ̀rì ibi táwọn rò páwọn ti gé wọn dé àwọn ọmọ páwọn kọ́ wọn wà ń bẹ̀ àwọn àgbẹ̀ kan wọ́n ń dáko ń bẹ̀ tàbáwọn ọdẹ kan wọ́n ń yìnbọn ń bẹ̀ tàbáwọn ẹnìkan ni wọ́n ń ṣe é dún ń bẹ̀ oríṣiríṣi nǹkan wọ́n lè sọ o eléyìí ni yóò dùn wá o tí ó dẹ̀ mú wa react. So àkàndá ọ̀rọ̀ Awíkonko ọ̀rọ̀ ló délẹ̀ yìí o ẹ jẹ́ ìwò bọ́yá ń rí èèyàn méjì possibly tí n bá rí èèyàn méjì tí wọ́n fẹ́ pè tí wọ́n ní gbólóhùn kan àbí méjì láti sọ lórí ìròyìn yìí tàbáwọn tí wọ́n tún fẹ́ enlight wa sí lórí ẹ̀ tàbáwọn tán tún fẹ́ fún wa lé experience lórí ẹ̀ possibly +234 915 147 9599 +234 915 147 9599 àti +234 904 851 9362 +234 904 851 9362 nọ́mbà tẹ́lẹ̀ sáré pè sínú ńgbà tí gba méjì tàbí mẹ́ta tó bá tètè wọlé ni o bí ó bá tètè wọlé wọ́n máa lọ lé wa pẹ̀lú ògo Ọlọ́run. So ọ̀rọ̀ rẹ̀ o gbogbo mùtúmù wa. Ṣé mo fo Kwara ni ok ibi tí Kwara state ti tó ti tán mọ́ tó ti close mọ́ Niger state a block ẹ̀ bọ́dà wa ó máa make sense gan. So kì í ṣe pé ọmọ Yíbò nílé wálẹ̀ Yorùbá rọ o wọ́n wà o a lè jẹ́ kó jẹ́ visa free a lè jẹ́ kó jẹ́ pé wọ́n gba visa ni o bó bá jẹ́ mi mo jẹ́ president lásìkò gbà náà wọ́n gba visa kan tó wọlé ni o àwọn Haúsá náà wọ́n gba visa kan tó wọlé ni o wọ́n sì fún ọ lófin mọ́ bá ti ń wọlé mọ́ bá sì ti ń wọlé láàmú ọmọ yé wọn. Nigeria is not just organized we are not organized at all. Nigeria fail wa gan Nigeria fail wa àwọn leaders wa fail wa gan wọ́n fail wa látòrí national ID card láti 2014 àti ní plastic national ID card ti today cellophane one là ń gbé káàkiri eléyìí tán laminate yẹn là ń gbé káàkiri láti 2014 12 years ago Nigeria ò lè dá organize national ID card. Wọ́n wá insulting oríṣiríṣi àwọn èèyàn wọlé sí Nigeria on a daily basis àmọye wọn no data. Anybody ló lè ra sim card wa anybody ló lè register sim card wa so far tó bá ti lórúkọ àwọn African countries kan wà tó jẹ́ pé kò ṣeé ṣe bẹ́ẹ̀. Mi rò pé èèyàn lè wọ Ghana lónìí ká wọ́n mọ̀ pé èèyàn wọ Ghana ṣùgbọ́n eléyìí tèmi mọ̀ ni pé bó bá wọ Cairo lónìí wọ́n mọ̀ pé ó dé Cairo lónìí gangan náà ni o. Hello. Hello ma o. Hello Awíkonko kálẹ̀ o. Yes ma ẹ kálẹ̀ ma. Ẹ kú iṣẹ́ ìlú. Yes ma. A máa júṣe fún wa o. Àmín o. Ẹ pẹ̀lẹ́ bàbá mi ẹ kú iṣẹ́ ẹ kú ètò náà. Yes ma. Nàìjíríà ti fèèlì tipẹ́tipẹ́ kì í ṣọ̀rọ̀ ìsìn àwọn okùn túbọ̀ wa ń bàjẹ́ ó wá ń burú sí i ni. Ó wá túbọ̀ wa ń dojú délẹ̀. Ẹ wò kí là ń wí kí là ń sọ. Kí là ń wí kí là ń sọ nílùú tó ní sójà tó ní ọlọ́pàá tó ní air force tí wọ́n ní gbogbo kínní tí wọ́n abduct àwọn ọmọ láti how many days sínsìn. more than 1 month. tí wọ́n rí nǹkan kan ṣe sí tí wọ́n dẹ̀ ṣètò ṣe wá rèé tó dùn méjì ni pé ọ̀tẹ̀ táwa Yorùbá wa tún bára wa ṣe yìí o
ọ̀tẹ̀ tí Yorùbá tí Ṣèyí wá tún bá ìṣẹ̀dá ẹ̀ ṣe láì kì í ṣe àwa. Torí mi ò mọ wáyé wọ́n ní kí ọkùnrin rí ejò kí obìnrin pa. Ṣé bí kéjò má ti lọ ni kóòtù òjíire ń sọ. Kí ló wá dé, kí ló ń ṣẹlẹ̀, irú àbámọ̀ wo ni eléyìí tó ń ṣẹlẹ̀ sí wa yìí. Àwa diaspora àti sunkúnsunkún àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti ṣe gbogbo ẹ̀ kò ní ìtumọ̀ torí wọ́n ti bá èṣù múlẹ̀. Èṣù tiwa kọ́ o, kì í ṣe èṣù tiwa. Kì í ṣe láàlú wa o, kì í ṣe láàlú ògo, láàlú ògiri ògo. Kì í ṣe ògiri ògo tiwa o. Àwọn sátánì tiwọn ni wọ́n ti bá múlẹ̀. Ní pé òun ló máa àfi káwọn rẹ́yìn ara wọn láì kì í ṣe tiwa. Bíkọ́ gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ pé ìlú ò ṣe kinní kan, wọn ní díìsì, wọn ní dátì. Ṣé ní àwọn diaspora tẹ́ ń gbọ́ kẹ́ má tiẹ̀ lọ? Ṣé ẹ rí ibi tí wọ́n ti ń mú báńdíìtì tí wọ́n tún ń lọ rehabilitate tí wọ́n ń dá padà sínú ìlú? N ò rírú ẹ̀ rí o mọ́ mi. Ṣé ẹ rí rí ni? N ò rírú ẹ̀ rí mà o. Mọyì ọdún tó ń fi tí ìlú tí mo wà yìí tó ń fi lébi ńlá ní àfìgbà tó ń mú pa. Kí lẹ̀ ń sọ yìí? Kí lẹ̀ ń sọ yìí? Mọyì táìmù tó ti commit atrocity kí ìbámọ̀ tó wá mú pa. Kí là ń wí ti wá àwa ẹ̀wò general ejò ṣanpa nínú gbóngbà tó ń mú. A ti níṣòro bàbá mi individually ní kálukú máa du orí ẹ̀ báyìí jà forí ẹni. Kì í ṣe jà fojú mọ́ o. Tó bá jà fojú kò ṣúra ìṣòfò lásán ẹni tó lágbára tó lóun fẹ́ ẹ wo nǹkan tó ẹ wo bọ́n ṣe yí ìrìn àjò májàsọ láǹsì. Bẹ́ẹ̀ni. Ó di nǹkan tó ṣe lẹ́yìn ìgbà tí wọ́n kó àwọn pípò tá à ń sọ àwọn ọmọ ọlọ́mọ àti àwọn tíṣà ẹ̀ ó di nǹkan méjì tó làmìlaka tó ti rescue àwọn méjì ṣùgbọ́n ṣé wọ́n jẹ́ kán announce ẹ̀ ṣé bí inú mi dùn fún TVC bí wọ́n ṣe bójú Mákindé jẹ́ o wọ́n ṣan mọ́lẹ̀ wọ́n kàn fọ́jú mórí wèrè kó lọ wábi rẹ̀ torí pé ó gba ìbọ̀dè òun ló kó àwọn ọmọ yẹn òun ló kó wọn òun ló kó gbogbo wọn ló kó wọn pamọ́ wọ́n wà nínú igbó kan wọ́n ráǹdì wọn irọ́ ni wọ́n pa lẹ́yìn ní last time tí woman àti principal yẹn sọ̀rọ̀ tẹ́ bá wo container tiẹ̀ tẹ́ bá wo dressing yẹn ṣé kò wẹ̀ ṣé kò fọ ẹyin láti kò ní fọ ẹnu láàrin ọ̀sẹ̀ kan tí gbogbo ẹnu ẹ̀ ò ti lip àti bẹ́dà mi. Bẹ́ẹ̀ni wa. So tẹ́ bá ṣe ìtara wí diaspora wí ní ó wá máa pé wọ́n nínú igbó kankan ò má ti dé tọ́jú wọn pamọ́ síbi kan ni. Ṣé bẹ́ẹ̀ rí ibi tí Ìgbòho tó ti lọ ní wọ́n rìn bíi 30 kìlómítà kan tó wọnú igbó yẹn àwọn ibi tí ọ̀dọ̀ àwọn pípù báwọn yẹn ni máa yìí máa lọ tọ́jú wọn sí. Mò ń sọ wà tó bá fẹ́ kú kó parẹ́ kó fi àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀. All right ma, God bless you ma. Nàìjíríà ò lè dá kò ń ṣèpè àti gbàdúrà àti títí ká dẹ̀ máa gbé wọn ṣépè. Àdúrà ò gbà wọn jàre, àdúrà ò gbà jàre. Olóṣò ọdẹ wọn jẹ́ kó ṣe lẹ́ẹ̀kejì otherwise Yorùbá sun wọn á sun ẹ̀jẹ̀ wọn ní rí. Mo fọlọ́run búra Ọlọ́run. Wọ́n á sun ẹ̀jẹ̀ wọn ní rí sun ẹjọ́ ṣé òbí náà fẹ́ lọ bá wọn àbí ti kú. Ṣé ìbẹ̀lẹ̀ ṣé náà ti ní ọmọ Yorùbá wá sálọ àbílẹ̀ náà. Mo máa ń bẹ̀ ọ́ mo máa ń kúnlẹ̀ láràárọ̀ tí bá ti ń gbé ẹlẹ́dàá gbàdúrà fún ìṣẹ̀lẹ̀ kámi àti ìdílé mi mo máa ń gbàdúrà fún orí Yorùbá kó má gbàbọ̀dù tí olóde ọdẹ bá fi lè ní sí second time yìí a máa fi Yorùbá pìtàn ní ìwà fi tá a bá kọ̀dé sọ èdè ìlógún ẹgbàá bí mo ṣe sọ. God bless you ma. Àmín ma. Àmín ma. Ọmọ gbogbo tó ìwọ náà bá rìn máa wẹ̀ yọ àníwọ̀ ẹ̀ tí. Àmín ma. God bless you ma. Àmín ma. Ojú ẹ̀ ò ní fọ́. Àmín ma. Mẹ́ẹ̀ ní wáyé tì ma. God bless you ma. Yes ma. Yes ma. Wow, ó sọ̀rọ̀ bí ìsọkúsọ. Bàbá sọ ní ìsìn wọn pa nǹkan campaign ni but reality kò ní sọ pé ká má sọ òun o ẹ̀wọ̀n bínú o bàbá yìí ṣe mistake Bọ́lá Tinubu ó wá wọlé lẹ́ẹ̀kejì Ọlọ́run dáríjì mi Ọlọ́run dáríjì mi èmi náà kú Nàìjíríà wọ́n máa tako Yorùbá bí dojúmọ́ ni o máa ṣépè fáwọn èèyàn bí dojúmọ́ ni o wàláì kódà kó jẹ́ Kútọ́nù bẹ́ẹ̀ lásán ni mo dúró sí n kò kọ́kọ́ kú Nàìjíríà náà fòdìdí ọdún mẹ́rin tẹ́ ẹ bá dìbò tẹ́ ẹ bá fọ̀tẹ̀ dìbò fún tẹ́ ẹ fọ̀tẹ̀ gbé síbẹ̀ tí ó lò lórí àlééfà wọn kọ́kọ́ kú Nàìjíríà náà
wọ́n máa fojoojúmọ́ sọ̀kò kò jù bẹ́ẹ̀ lọ o mi sọ pé kíkálukú ó dìbò fẹ́ni tó bá wù ó mi sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tí Yorùbá bá fọ̀tẹ̀ ṣe dálẹ̀ ojú ọjà akandọ́ra gbòǹkà àjàwó àrà gbòǹkà sọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ èyí náà tó wọ́n máa lọ o èyí náà tó wọ́n máa lọ ìbò ní sùúwà dédìí eégún èyí náà tó wọ́n máa lọ ìbò ní sùúwà dédìí eégún èyí náà tó wọ́n máa ó tó bàbá bó tó nílò àṣìṣinmi àìtó nílò àjẹgọ̀ǹgọ̀ ọjọ́ òtòjọ́ tí mo dé gbọ̀ngàn sùn lé ọ̀rẹ́ mi pé ariwo gbalẹ̀ ògìgì gbàtà ògìgì ọ̀mọ̀jára àdúgbò òsùn ọ̀rọ̀ tó dìjà létí akínlàlù àti báwọn. hello. ẹgbẹ̀rún ọdẹ bẹ́ẹ̀ gbèrè ọdẹ ẹlẹ́gbẹ̀ ọdẹ orin tẹ́lù kú bá dá lọ́mọ rẹ̀ gbé. hello Mr. Ṣẹ́gun Bàtólà. orí ètò ni mo wà mo sì ń gbọ́ yín ní gbèjègbèjọ àbí lẹ́yìn ètò lẹ́tí fẹ́ bá mi sọ̀rọ̀. èmi gan wo ẹ bá ìkòkò mú wá wí kòkò ó ṣe ń dàgbà sí ló ń kéré lójú ó ń dàgbà sí lójú ẹ̀ kéré mi you look like 16 ọlọ́mọ aṣáájú àjídèwé pọ̀. wọ́n sọ bẹ́ẹ̀ àwọn èèyàn sọ bẹ́ẹ̀. wàhálà ẹ̀ wá àti last born mi ti ṣe mojú lẹ́jọ́ ní ìlànà 25. wá ò tí ì bá ṣe irùngbọ̀n mi tó funfun. Mbá sì mọ claim Ọlọ́run bó ṣe rí ni natural ni. oògùn bọ́ ló jẹ́ kí ló gbọ̀n fún. irọ́ ni tí n bá lóògùn paracetamol ni tàbí fẹ́ńsìkì èmi. oògùn bọ́ ló jẹ́ kí ló gbọ̀n fún. kò sí túpẹ̀. wọ́n ní níbi tí mo ti wá Ìjẹ̀ṣà ní mèrè mí ìsọmọ àti ọmọ Yorùbá pọ́n pélé nígbè. Ìjẹ̀ṣà àáyán ìbẹ̀rù òbò kan tó lẹ́gbẹ̀ẹ́ àkàtà òbò olóko forí sọ lẹ́yìn. bẹ́ẹ̀ ni o ọ̀gángan ọ̀nà lálákè sọ o. ibi tá a bá dé ń sìn tí Tinubu wà wọlé lẹ́lẹ́kejì in fact bí ìgbà tí àwa kọ́ la máa jẹ ìyà ló máa jẹ wá. yóò pé tí wọ́n yẹ pààlà fẹ́ jẹ tán máa gbé fún wa fẹ́ jẹ. èèyàn lè sọ pé òun ò jẹ. ṣùgbọ́n tí ìyà fún rẹ̀. ó ti wà ready made o wọ́n ti po kalẹ̀ o. barbecue ìyà ó ti ní barbecue ìyà tó sùn lórí iná tó ti náà fi iyọ̀ sí náà tó máa ta sí. Ọlọ́run o. so nísìnyí gbogbo nǹkan ti dàrú bí ẹsẹ̀ tí lọ. bẹ́ẹ̀ni. ó dàbí ìgbà tá a bá ní pé a sọ̀rọ̀ lábẹ́ aṣọ àwa gan lọ́dọ̀ wa ní ibi tẹ́bi gan ti wá àwọn mistake kan ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wa bẹ́ẹ̀ kì í ṣe kan tí mo lè máa sọ síta. ok baba. torí wọ́n ní èèyàn ò kì í ta ara ilé ẹ̀dọ̀ pọ̀. a sọ̀rọ̀ lẹ́yìn ṣùgbọ́n lọ́wọ́ ibi tá a dé dúró ń sìn àbíkòkò tí bá tẹ̀ máa bí ìlọ́wọ́ ògbẹ́gbẹ́ pé kí ni ìgbésẹ̀ tí wọ́n rò pa lè gbé sí tí nǹkan lè bẹ̀rẹ̀ sí dùn. ṣé ní Nàìjíríà kò sí gbèsè kankan. kò sí gbèsè kankan rárá kò síbi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀ sí tò. sórí àtúwá ṣe mistake sórí Ṣèyí Mákindé yẹn àwọn kan wà pé ojú Ṣèyí Mákindé lẹ́yìn ló sọ inú ẹ̀ ó gba Ṣàngó ó gba aláàlú. Ṣèyí lè èèyàn líle ní. bó ṣe wà yẹn mo rí nírí pé kò kíá láti jẹ́ kẹ́mi èèyàn bọ́ pé kó lè fẹ́ nǹkan tó fẹ́. tó pé tí àbá jẹ kó tó gbọ́n ó yàtọ̀ sẹ́ tó kàn fọ́ gbọ́n tọ́jú kó tọ́ ti ń kọ́ láti ilẹ̀ kò ní mọ iye ọgbọ́n. bẹ́ẹ̀ni. sọkọ́ lọ́wọ́ ọba tó lọ dé ní kó jọ ọ́ a bá ń bẹ Ọlọ́run a kàn ń adé ti ẹ̀rọ láti máa sọ pé à ń gbàdúrà. Ọlọ́run gbogbo ń tá a nílò pápátá lọ́lọ́run pèsè. a ò ní ìjùbọ́ ìlọ lórí ètò yìí ó dàbọ̀.